ṣẹlẹ̀ happen kì í dé bá ní ká yẹrí náà wí ó ti wá dé bá bàbá Tinubu báyìí ó ti dójú ẹ̀ ṣáàmbá me have been waiting for this period ipe kó máa bọ̀ torí ọmọ ẹ pé a máa débẹ̀ ó ti ṣẹlẹ̀ ní house gbẹ̀gẹ̀dẹ̀ ti gbiná pẹ́pẹ́yẹ ti pọ́n mọ́ ní house ni wọ́n ti fìjà pẹ́ta conclusion wọn rèé wọ́n ní kí president Bola Ahmed Tinubu kó máa bọ̀ pẹ̀lú commandant in chief army forces kí wọ́n jọ máa bọ̀ kán wá gbẹ́nu sí mic kì í ṣàgídìgbò ẹni lágídìgbò ìwò ń dàgídìgbò ń bẹ̀ ní house lọ́dọ̀ àwọn sínétọ̀ wọ́n ní kí wọ́n wá ṣàlàyé kán wá gbẹ́nu sí mic ìdí tí ọ̀rọ̀ insecurity tó ìṣẹ̀lẹ̀ dandan tí bàbá Tinubu orí ìkọ̀kọ̀ ṣe going to 4 years nínú ìjọba wọn kò wá ṣe yẹn nìkan mo sọ bó ló ti dé bá bàbá Tinubu báyìí tó jẹ́ sí pé bí wọ́n ti ń fà wọ́n ní Naija ní Áfíríkà bẹ́ẹ̀ náà fà wọ́n nílùú òyìnbó ìlú Amẹ́ríkà ìjọba Amẹ́ríkà náà ti wá sọ wípé àsìkò ti tó láti fi ọwọ́ agbára mú situation insecurity inú Nàìjíríà torí ó dàbẹ̀ ni wípé bàbá Tinubu ready láti ṣe nǹkan kan ó kàn fẹ́ fọwọ́ lẹ́rán kan máa pa àwọn innocent Nigerians ẹjẹ́ àsáré débẹ̀ pa kí n tó gbé fídíò house wá báyìí. Trump should take forceful action in Nigeria. Tinubu ignoring ongoing Christian genocide. U.S. lawmaker. President Donald Trump has been called upon to take forceful action in Nigeria as U.S. lawmaker Really Moore accused President Bola Tinubu of folding his hands amid alleged Christian genocide. When I visited Nigeria, the government responded swiftly to quell a coup in Benin. Nigerians' willingness to step in to stop a violent attack in another country while they stand by as their own Christian citizens are brutalized makes this absolutely horrific scene unfolding in Plateau State all the more unconscionable. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní nígbà tí wọ́n fẹ́ plan coup tó fẹ́ gbàjọba lọ́wọ́ President Talo ní ìlú Kútọ́nù. Wọ́n ní kíákíá ni President Bola Ahmed Tinubu tètè dìde tí wọ́n kọ̀ ọ̀bẹ̀ tó ń jẹ́ kán rí ìjọba gbà. Ṣùgbọ́n President Bola Ahmed Tinubu fold his arm. Wọ́n káwọ́ lẹ́rán. Wọ́n ṣe ipe ẹ máa pa wọ́n níṣó tó bá jẹ́ ti Nigeria citizen ni ẹ máa pa wọ́n ní ẹjọ́. Ṣé wọ́n ti gbowó ẹ̀mí wa lọ́wọ́ Bill Gates nítorí Bill Gates lámọ̀ tó ń reduce population káàkiri àgbáyé. Ṣé ó dẹ̀ mọ̀ pé gbà tí bàbá Tinubu ti dórí àpèrè wọn yìí Bill Gates ni best friend wọn. Ó dẹ̀ pé Nàìjíríà gan ni Bill Gates ń gbé. Ẹ tẹ̀lé mi ká wá wo fídíò. I would like to cut it short. I would like this honorable house to invite the President and Commander-in-Chief of the Nigerian Armed Forces to appear before this honorable house to present a state of affairs on the issue of insecurity. We are not fighting the president. We are not fighting the government. We want to know exactly what is happening. We have been given money, all budget, all time. When it comes to budgetary allocation, we give security agencies. Ṣé gbogbo wa ṣá understand bó ṣe ń lọ. Àwọn òsì báyìí sìn wọ́n ti ní kí bàbá Tinubu fúnra lára wọn kàn wá kàn fẹsẹ̀ ara wọn rìn wá. Pẹ̀lú commander in chief armed forces wọn àwọn méjèèjì kí wọ́n fúnra wọn gbéra wọn wá sí house o kàn wá gbẹ́nu sí máìkì kì í ṣe iléeṣẹ́ àgídìgbò sef house ni mo sọ kí wọ́n wá gbẹ́nu sí máìkì kàn wá ṣàlàyé ń bẹ̀ ìdí gan nǹkan tó rí nínú ọbẹ̀ tó fi warú sọ́wọ́ ìdí tí wọ́n ṣe fi wọ́n joyè àwòdì tí wọ́n padà lè gbẹ́dìyẹ ìdí tó ṣe become president tẹ́ ẹ̀ ṣe lè stop nǹkan tó ń pè ní insecurity tí ẹ̀dẹ̀ rí lójú ìjọba yín lójoojúmọ́ bàbá Tinubu tẹ́ ẹ̀ fojú rí tẹ́ ẹ̀ fetí gbọ́ tí ó ṣe pé wọ́n parọ́ tó dẹ̀ pa gbogbo èèyàn lápá sọ̀sídì fúnra wọn tí ó dẹ̀ sí ẹyọ kan bẹ́ẹ̀ tó prosecute ìdí gan tí bàbá Tinubu tó fi jẹ́ wípé lábẹ́ ìjọba yín ní àwọn army general tí àdírẹ́sì Nàìjíríà wípé àwọn ò lè persecute any terrorist tán bá mú ìdí ni pé ọmọ onínàkúnà ni wọ́n ṣùgbọ́n terrorist lè máa pa Nigeria citizen yet army general dẹ̀ jẹ́ kó yé ìwọ àti èmi wípé iṣẹ́ wa làwọn ń ṣe o àwọn ń protect ẹ̀mí wa àti dúkìá wa ẹjọ́ ta ló parọ́ a dẹ̀ ti rí àìmọye fídíò níbi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ sójà ti ń jẹ́ kó yé wa wípé wọn ò tí ì bí army general Nàìjíríà
tó máa lóun fẹ́ arrest any terrorist àbí lọ sí inú dẹ́ẹ̀nì wọn bí tí wọ́n bá ń gbé tí wọ́n lọ attack wọn bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fídíò tẹ́ ẹ̀ rí online tó ń jù síbẹ̀ tí àwọn àmì sọ pé wọ́n lọ attack àwọn terrorist wọ́n pa wọ́n ṣe irọ́ ni o, fídíò ibòmíì ni o, fídíò country ibòmíì ṣe pé kò ṣe Nàìjíríà nìkan náà attack ní Áfíríkà ìyẹn àwọn terrorist. Àwọn army general Nàìjíríà ti bọ́ síta wọ́n ti address ìwọ àtèmi bàbá Tinubu, kò sí àní-àní, kò sí bójúbójú olóró kankan ń bọ̀. Àwọn army general ti táṣìírí ìjọba yín. Tó o bá ṣì ń fúlù ara ẹ ní ó dé ìjọba bàbá Tinubu ló máa sọ wípé army general ń wọ́ọ̀kì fún ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará Nàìjíríà. Irọ́ ni, torí wọ́n ti fira lára wọn ṣe fídíò, wọn ò bẹ̀rù, wọ́n dé repeat every now and then ni wípé àwọn ò ní lè pa terrorist sẹ́. Wọ́n lọ́mọ Nàìjíríà ni wọ́n náà, wọ́n ní ọmọ onínàkúnà ni wọ́n ní kàkà tó fi máa pa wọ́n, àwọn máa yà kó wọn lọ sí rehab. Ṣùgbọ́n terrorist yẹn ó lè máa pa Nigerian citizen. Àbí nǹkan tó ń sọ fún wa kọ́ nìyẹn tó já sí wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn. Ṣé wọ́n fẹ́ reduce population wa ni by fire by thunder? Of course yes, population Nigeria skyrocketed lẹ́yìn gbogbo ìgbà ni. We are over 300 million. Yes. Ṣùgbọ́n Nigeria government ò ní plan fún over 300 million population kí wọ́n ṣe budget wa to that population. I really don't understand what is wrong with Nigeria and the government. Ṣé ti rí bó ṣe lọ nísìnyí tí àwọn ìjọba Amẹ́ríkà ní àsìkò tí ń tó fún terrible action. Wọ́n ní tipátipá ti kùkù tí bàbá Tinubu bá fọwọ́ lẹ́rán bó ṣe fọwọ́ lẹ́rán tó ń ṣe nǹkan tó yẹ kán ṣe. Kò sí àní-àní mọ́ lẹ́yìn kí Trump kó dẹ̀ fi kíni kó wá fi ọwọ́ ipá àti agbára kó wá fi ṣe bó bá ṣe wù ú. Ṣùgbọ́n mo mọ̀ wípé bàbá Tinubu kẹ́ ẹ fúnra lára yín fídọ̀fídọ̀ kẹ́ ẹ ṣe kíní yìí kò ní pa ọ̀pọ̀lọpọ̀ lára ju bó ṣe yẹ lọ. Ṣùgbọ́n tí President Trump bá wá fi ọwọ́ ipá àti agbára tó wá sí Nàìjíríà tó wá ṣe forcefully, bàbá Tinubu ẹ jẹ́ orúkọ yín á bàjẹ́ láyé á bàjẹ́ lọ́run. Gbogbo tẹ́ ti ń gbélé ayé ṣe láti kékeré títí dọjọ́ títí di ìgbà tẹ́ fi become president, gbogbo ẹ̀ pátápátá lomi máa fọ̀dànù. Wọn ò wá ní rí nǹkan rẹ̀ kan báyìí fi mọ́ orúkọ yín bí ayé bá ń jí ayé. Kàkà bẹ́ẹ̀ ìtìjú, ẹ̀sìn, àbùkù, orúkọ burúkú àti nǹkan burúkú àti Yorùbá o àti tí ò jẹ́ Yorùbá o all over the world. Òun náà máa sọ nípa ìjọba yín. Tó bá jẹ́ pé ó yé yín ni tí ẹ fẹ́ máa wò wípé game. Àwọn nọ́dánà ó dẹ̀ pé bàbá Tinubu ò fẹ́ mọ bí game ṣe ń lọ. Ó dẹ̀ pé mọ bí àwọn nọ́dánà ṣe ya wèrè. Tí bá sọ wípé àwọn nọ́dánà, I'm referring to the Cabal, àwọn Fúlàní Cabal. Ó dẹ̀ pé mọ̀ wọ́n dáadáa. Wọ́n á bá yín mú nǹkan lẹ̀ nínú election 2027 ní next year. Aláwàláì. Wọ́n ṣe pláànù burúkú, wọ́n bojú yín jẹ́. Èmi náà mọ̀ pé ẹjọ́ ń bojú ara yín jẹ́ o. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ tètè gbọ́bọ̀ wọn wọ̀gbẹ́. Kọ́bọ̀ tí wọ́n tó gbé yín wọ̀gbẹ́ náà. Ẹ ṣe nǹkan kí gbogbo ọmọ Nàìjíríà bó tó mọ̀nà kí gbogbo àgbáyé rí wípé ẹ gbìyànjú títí yín, bọ̀ tó bá jẹ́ lórí ọ̀rọ̀ insecurity ni ẹ ṣe nothing láti ìgbà tẹ́ ti become president. Now 4 years yín fẹ́ lọ complete very soon. Ó fẹ́ lọ complete less than a year sin ó máa complete. Ẹ rí nǹkan kan ṣe nínú ọ̀rọ̀ security. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ security ẹ fi ojú lásán wò. Ẹ jẹ́ kí Trump dé kó wá bá yín dá sí. Ojú yín máa tó bó. Ibẹ̀ ni kọ́kọ́ lẹ́ lọ. Àṣírí ti tú. Ẹ̀yin èèyàn mi, mo ní ẹ jẹ́ àjọ farabalẹ̀ ká jọ fi ọkọ̀ máa bá ìrìnàjò yìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú kó tó di February 20 kíní tó fẹ́ ṣe presidential election. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ìjọba Buhari wọ́n bà ayé jẹ́ wọ́n bọ̀run ṣe jẹ́. Àṣírí tú Jésù. Àwọn Cabal ti bà ayé Nàìjíríà jẹ́. Wọ́n ti bà jẹ́. Tí bá sọ wípé kì í ṣe bàbá ti Buhari òun ló rúùlù nígbà tó wà ńbẹ̀, á dàbẹ̀ ni pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ àbí because oríṣiríṣi ẹ̀lẹ́ ti gbọ́. Ṣùgbọ́n kí àlàyé mi kó lè yé yín dáadáa ká ẹ lè mọ̀ bí àwọn Fúlàní ṣe bà ayé Nàìjíríà jẹ́. Ní àgàgà ní ọ̀dà ìjọba Buhari wọ́n bà ayé jẹ́ wọ́n bọ̀run ṣe jẹ́ wọ́n ti finish Nàìjíríà. Tẹ̀lé mi kó wá fi ti ara ẹ̀ gbọ́ fúnra ẹ̀. Who was at the head of the cabal? Well, that's easy to say. I mean, that's Mama Daura. Mama Daura was the number one,
Cabal. I mean, Mama Ndara even had, they might deny it, but those who visited Villa and those that will repeat, all of them will tell you, he had an office in the Villa, even though he had no portfolio. And everybody knew that it doesn't matter what Buhari signs or what Buhari agrees. If Mama Ndara is not in agreement with it, it's not going to happen. How? Okay. For example, the NSA said after Buhari very first won in 2015? Yes. That one of the first trip Buhari made was to UAE. And the leadership of UAE said, look, we want to help you. Which area do you want us to help you with? So Buhari told them security. I want your help with security. So the leader of UAE said, okay, this man sitting next to me is the head of our military industrial complex. Who do you choose on your side to liaise with him so that we can supply you all the equipment you need? Buhari pointed to General Monguno, who was the NSA, sitting next to him. So Monguno and that other person took up the job. They met. They made a list of equipment we needed from these people. First thing Monguno did was that he wrote a memo to Buhari that, look, we should start doing government-to-government procurement for military equipment. No more through contractors. Buhari signed off on it. Now, he now looked at the list of the things that UAE was going to supply us. He said he just thought, okay, let me compare with how much we used to buy these things before. He said the particular item I don't want to mention for, sensitivity reason. He said particular item on the list for UAE supply was $2.50. He said he went to the last time Nigeria procured it through the normal contractors way. It was $27. So what UAE was supplying us for $2.50, and I'm sure that's with maybe minimal profit, we were buying at $27. So he took that to Buhari to say, look, this is what we can save a lot of money if we buy government to government. He said Buhari signed off on it. But guess what? The cabal came to meet him. That, look, what nonsense are you doing? The difference between the $2.50 and $27 is to take care of everybody. Why are you, He said, he told them, Blue President has signed off on it. I'm quoting Monguno now. He said he went to Buhari 11 times to remind him, you signed off on this and the money has not been released for it. He said for the entirety of Buhari administration, not one naira was released for that. Because of Mama Ndara? Because of the cabals. And they continue buying the same thing at the, in quote, $27. So that shows you, for you, so for your NSA to come and remind you 11 times about something you approved, and each time you say Buhari will say, I will deal with it, I will talk to them. But no money was ever released. Ṣé rí bó ṣe báyé Nàìjíríà jẹ́? Ṣé o ti rí wípé rabaraba ìjọba Buhari títí dìsín àṣìǹjìyẹ? Bàbá Tinubu náà dẹ̀ ti sọ, ayé dẹ̀ bá fàṣẹ sí. Ó ní ibi tí Buhari finish tó bá dé, ibẹ̀ làwọn ti máa continue. Full step Buhari, ó làwọn máa continue. Here we are. Gbogbo wa ń yàtọ̀ at the same time, à ń súfin. Ṣé o ti rí wípé wọ́n ti báyé Nàìjíríà jẹ́? The same cabal tí wọ́n ń sunkún ìjọba Tinubu. Mi ò sọ wípé ìjọba Tinubu ó rẹ́rìn náà. Má ṣì mí gbọ́ o. Èmi ń jẹ́ kó yé ẹ látọ̀dọ̀ ti tèmi pé mi wà neutral. Bí fídíò àti bí nǹkan bá ṣe ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ lèmi ṣe máa ṣe àlàyé. Kì í ṣe pé mo wá ń kàjú ẹ pé kó wá lọ dìbò fún bàbá Tinubu. Ṣùgbọ́n mò ń sọ fún ẹ wípé ó dìbò fún, àìdìbò fún, tí àbá wà very careful ìrànmọ́ kó o tó àjíire. Kó má kí omi má tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ bàbá wa, ìran wa. True ìjọba bàbá Tinubu. Ìdí ni wípé bàbá Tinubu ò ní anything láti lose àwa láyé wa lẹ́nu ẹ̀. Bàbá yẹn mi rò pé wọ́n really care tí Yorùbá bá lose or anything. Tí ogun bá gbé Yorùbá lọ. Nǹkan kan tó dẹ̀ ń ṣe bàbá Tinubu títí débi stage tàdé is what I don't understand. Anki, answer, bàbá Tinubu ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mẹ́ni ó kú. Kí lógun tó wá ẹ̀fẹ́ ìwàlẹ̀ ayé má yà kan tó báyìí. Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń kẹ̀yìn sí yín lónìí. Lébés àwọn ìwà tẹ́ ti wù sẹ́yìn, òun ló bí wọn, majority wọn nínú. Wípé ẹ ti ní syndrome, ìmọ̀tara ẹni nìkan ó ti pọ̀ jù lára yín, bàbá even at your age.
bẹ́ẹ̀ bá jẹran bẹ́ẹ̀ ṣe wẹ̀ bí yálẹ̀ máa réyìn gidi jẹran mọ́ ẹja gan àwọn oúnjẹ òfin bẹ́ẹ̀ ní tèsì lẹ́nu mọ́ 70 years ní bíbélì kan pọ̀ fún wa ó ní tó bá ní oore ọ̀fẹ́ kọjá 70 years ó ní oore tó bá kọjá 70 years oore ọ̀fẹ́ ni ó ní ṣùgbọ́n nínú wàhálà ìdààmú síkì lẹ́ni síkì lọ́la bàbá ẹ sì tún ìwálé ayé máyà even at your age tí ò bá jẹ́ pé ìwálé ayé máyà tẹ́ kankan gbogbo ìwà tẹ́ ti wù tẹ́lẹ̀ tí àwọn ọmọ Yorùbá ń bínú sí yín tọ́dẹ̀ ẹ fẹ̀hónú ọ̀tọ́ ń sọ máìdí wọn síta àwọn nǹkan tẹ́ ṣe tẹ́ ẹ bá wá jẹ́ kí ìjọba yín yìí kẹ́ ẹ wá fi sínú ìṣe ìwà àti everything yín wípé ẹ rédì láti tún orúkọ yín kọ́ ẹ rédì láti tú ìwà yín bẹ́ẹ̀ tí ẹ wá láti sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ àdírẹ́sì yín gbogbo nǹkan tá a bá ṣe ẹ má bínú ṣùgbọ́n nípa iṣẹ́ àti ìwà yín ẹ ti ẹ̀ rẹ́spẹ̀tì kẹ́tì ẹ̀ bu yìí kún Yorùbá rèsì ẹ ti ẹ̀ pọ́n Yorùbá rèsì lé ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé Yorùbá wò àwọn ọwọ́ ẹṣẹ́ kinní kan wàhálà yín ti pọ̀ ju bàbá Tinubu ṣùgbọ́n kò sí wàhálà kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe títí atakóró wọnú àdó yín ò lè mọmọnú ẹ̀ wọ̀ ẹ̀yin ẹ ṣe bó ṣe wù yín pé kò sí nǹkan tó kàn yín nǹkan kò kàn yín ṣe bá àwọn ọmọ yín wà ńlẹ̀ ṣebí ṣèyí wà ńbẹ̀ àti gbogbo wọn yín ká everybody wọn wálé gbogbo wọn kò sí wàhálà ṣebí wọn láwọn náà fẹ́ continue after tẹ́yìn bá dàgbà tẹ́ dògbò tẹ́ lọ tán á jọ bẹ́kùn gbogbo wa ní bùbá nínú Nàìjíríà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ẹ mọ̀ wípé Bíbélì gan fàyè gba ká bẹ̀ṣẹ̀ ọmọ wò lára bàbá láti ìran kìíní títí dé ìran kẹrin torí àwọn bá yín sọ ẹ gbọ́ ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi at the same time tẹ́ bá gbọ́ analysis bàbá wa nínú fídíò yìí ṣe rí pé ní ìgbà ayé Buhari àwọn Fúlàní kàbá àbáyé jẹ́ wọ́n bọ̀rọ̀ sí jẹ́ nǹkan tí wọ́n ní gbàrà tí Buhari tó jẹ́ president UAE ló kọ́kọ́ lọ tó dẹ̀ máa débẹ̀ ìjọba wọn sọ pé òkè kí nìkan irú support wo ló fẹ́ nínú ìjọba ẹ̀ ó ní ìjọba òun ò kẹ́ kọ́kọ́ sọ fún òní support against insecurity which is very very good ta ló máa gbọ́ yẹn tí ò ní move ẹ̀ ṣùgbọ́n nígbà tá a máa gbọ́ lọ wọ́n ní lára àwọn nǹkan tí wọ́n máa fi sọ́pọ́ọ̀tì Nàìjíríà against insecurity wọ́n wá gbé fún President Buhari ìjọba Buhari at the rate of $2.5. Ìgbà tí Nigeria government àwọn Mama Daura torí wọ́n jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé Mama Daura yẹn bàbá yìí báyìí òun gangan ló ń jẹ́jì nínú ìgò gbogbo tẹ́nà Buhari wọ́n ló ní ọ́fíìsì sínú Aso Villa kò dẹ̀ ní protocol kankan Mama Daura yìí òun ló ń pàṣẹ òun ló ń pa tó ń kún everything tó bá fẹ́ ṣe nínú ìjọba Buhari òun ló padà yí $2.5 yẹn tó yí padà sí $27 from $2.5 sí $27. Wọ́n wá tún gbà tí Buhari wá challenge according to pé bá ló ṣe jẹ́ wọ́n ní àwọn Mama Daura yìí àwọn kàbá bá lọ bá pé what is the meaning of rọ̀ndọ̀rọ̀ndọ̀ tó ṣe àwébọ̀wọ́lùwẹ̀ kọ sign 27 ni kì í ṣe 2.550 ṣé o mọ̀ wípé tàbá kọ sínú ìwé wípé $27 the rate of $27 iye tí gbogbo owó yẹn máa jẹ́ ó ní iye gbogbo ibi tí wọ́n máa fi pín sí tó ní kálukú àmú tiẹ̀ ń bẹ̀ tó máa pín ní bàǹbáṣí so it has always been what they are going to gain à ń sọ fún yín wípé Fúlàní ò ní nǹkan kan láti ọ̀fà Nàìjíríà àti iye ọdún tí Britico ti hand over political kini Nàìjíríà power tó ti gbélé wọn lọ́wọ́ mo ní kó bá mi kọ síbi comment section kí ni nǹkan tí Fúlàní kàbá tó hold tó swallow Nigeria politically tó náà dominate wa kí ni nǹkan tí wọ́n ti mú jáde láti make Nigeria forward as a country láti jẹ́ kí àwa Nigeria citizen can benefited from it tell me in the comment section bá mi dárúkọ méjì kò sí Fúlàní kàbá wọ́n kàn gbé agbára political power lé wọn lọ́wọ́ wọ́n dẹ̀ fi fìyà jẹ gbogbo Nigerians tí Tinubu bá wá bá wọn pọ̀ wípé political power yẹn wọ́n fẹ́ gbé torí mo rí pé nǹkan tí bàbá gangan dúró lé lórí nìyẹn pé power must change hand you see this political power tẹ́ fi kó gbogbo tẹ́ fi enslave the whole Nigeria power yẹn máa shift sí south àbí kẹ̀bẹ́ yẹn wọ́n máa bá power jẹ́ àti ẹ̀mọ́ gangan tí Tinubu plan gan tó fẹ́ ṣe ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wo ìwọ̀nba àṣírí tí wọ́n tú ká ẹ lè mọ̀ wípé monetarily wọ́n ti bà ìjọba bàbá Buhari Fúlàní kàbá ti báyé Nàìjíríà jẹ́ wọ́n ò bí yín re ní northern part of Nigeria I mean the Fulani caliphate the Fulani kàbá coming out and be granting interview up and down telling us that Tinubu ó yáwó ó kówó jẹ ó ṣe kinní kan kí ni ìjọba titi yín gan ṣe tó ṣe kí ni Buhari ṣe
kí lẹ fi ìjọba Buhari ṣe túrọ̀tù tó fi kúrò ńbẹ̀ ẹ fi kó gbogbo owó tó wà nínú ìjọba tó wà nínú àpò ìjọba Nàìjíríà ẹ fi kó ẹ pín mọ́ra yín lọ́wọ́ ẹlòmíì débẹ̀ ń sẹ́ wá sunkún wọn kówó ìgbà tẹ́yìn wà bẹ́ẹ̀ kí lẹ ṣe you see life ẹ máa jẹ́ kí pẹ́tù wọn kàn máa kọ́ọ̀lù pọ́ọ̀tì black fún yín àtàwọn tó ń bọ̀ àtòun tó wà ńbẹ̀ àtẹ̀yí tó ti lọ irúkirú bí ọbẹ̀ wọ púà kò sí kan tó gbé kan bí òwú jàgó ńbẹ̀ rádaràdà gbogbo wọn bá kiri kò sí kankan nínú wọn tó ní ìfẹ́ ìran Nigeria as a country talk less of our citizen ṣé mo parọ́ o tí mọ̀ kankan ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ ṣe ẹgbẹ́ nǹkan tí Sultan of Sokoto sọ Sultan of Sokoto bọ́ síta ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ láti bí ijọ́ mẹ́ta ni mo ti ń rí ẹjọ́ wẹ́wẹ́ online ẹ tó wá gbé ètò sọ latest Muslims are not planning to eliminate Christians from Nigeria. Sultan of Sokoto dismisses claim of any religion agenda. Láago mélòó ní 26th century that we can see clearly tí gbogbo Nigeria sì ti jí àsùnmọ́ ẹ lọ jí Sultan of Sokoto lójú oorun ẹja lẹ́ẹ̀kan náà bí tó ti máa pe yé kó lè mọ̀ wípé ẹjọ́ ilé tó ń rò ń bì àwa ti kọjá level yẹn àwọn náà sì wà behind kò sí bójúbójú kankan àṣírí ti tú ẹ wá wo fídíò. ọpọlọ làwọn bàbá wa fi manage Islam tó fi jẹ́ kó lọ́pọ̀ jùlọ Yorùbá tẹ́lẹ̀ lẹ́ni nǹkan sẹ́mọ̀yẹ ní tẹ́tí lẹ́kọ̀ọ́ nínú Islam pẹ̀lú wa kankan wàhálà fìtínà wàhálà àwọn ẹlẹ́sìn Christianity ẹbú wọn títí àwọn náà tọwọ́ bọ Kùránì yìí sójú yín ti bó báyìí sójú yín mọ́ wọn ti tọwọ́ bọ Kùránì yìí àti tó dòdòdò àti tí ò dòdòdò gbogbo ẹ̀ náà fọ́n síta a ní ẹ mọ́ bu wọn àwọn náà tọwọ́ bọ Bíbélì yìí ẹ lọ tọwọ́ bọ ẹsẹ̀ fà wọn àwọn náà tọwọ́ bọ àdìsí yìí gbogbo tí ọ̀dánù àdìsí ta tí bàbá Mùdírù ti sọ pé ẹja kó ìdánù gbogbo ẹ̀ ni wọ́n kó jáde kálẹ̀ dákẹ́ ni èèbá lálàáfíà ẹ bá ti kú àdánwò bá Islam báyìí wallahi anything tẹ́ bá ṣe tó bá ilé mú ìjọ mùsùlùmí dínkù àdánwò ní fún yín níwájú Ọlọ́run. ká gbọ́ nǹkan tí Sultan Sunday Muslims are not planning to eliminate Christians from Nigeria. Sultan of Sokoto dismisses claims of any religion's agenda. Really? The Sultan of Sokoto, Saad Abubakar told, has dismissed allegations suggesting any religion agenda in Nigeria, insisting that Muslims are not planning to target or eliminate Christians in the country. The Sultan said many violent incidents often labeled as religious are being misinterpreted, which he warned only deepens suspicion and division. He stressed, today as I stand here, I want to affirm that Muslims are not in a hurry and are not planning anything like decimating the population of Christians in Nigeria. Ibi gan tí mo fẹ́ kẹ́ dìmú níbi bẹ̀yẹn paragraph yẹn ni. Sultan of Sokoto stressed that today, as I stand here, I want to affirm that Muslims are not in a hurry. In a hurry to do what? To unalive Nigerian citizens, all Nigerian citizens. To take over Nigeria as their what? To Islamize Nigeria. That Muslims are not in a hurry to do what? I want to affirm that Muslims are not in a hurry and are not planning anything like decimating the population of Christians in Nigeria. You are lying. You are a liar, Sultan of Sokoto. He further urged Nigerians to separate crime from religion, saying, let us get the narrative right. It is not about religion. Let us stop bringing religion into it. He also warned against false religious authority, adding, the fact that you understand Arabic does not make you a sheikh. Arabic is just a language. So, literacy is very important. Kí ni nǹkan tí mo ti ń sọ fún yín láti ọjọ́ yìí? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ṣe fídíò tí mo sọ síbẹ̀ wípé Arabic is just an ordinary language. Most especially nígbà tí ẹlẹ́rù ayé tó wẹ̀wù ayé sórí tó sọ̀rọ̀ ẹ̀nù. Kọ́ńtẹ̀ẹ̀tì ní kò ń ṣọmọ ọmọ ìran Yorùbá, Málì ló ti wá. Ìyẹn Làbíbù Lágbàjì tó ní irọ́ ni wọ́n pa ìwé òta mọ́ bọ́ síbi ó wá kéwú. Òun ni Sultan sọ fún wọn nísìnyí pé the fact wípé o gbọ́ Arabic nínú àti níta o lè fi pòwe o lè fi ṣe anything does not even proclaim you a sheikh or an afa or chief imam. Ṣótán gbogbo yín tẹ́rẹ̀ ti gbọ́ kéwú tẹ́ ti gbọ́ Arabic
tẹ wá sọra yín di Ọlọ́run mú àwọn ọmọ ilé kéwú àti gbogbo ẹlẹ́sìn tí ọ̀rọ̀ òye ṣe ti rí president yín nínú ẹ̀sìn òun ló ń sọ ń sè pé ó gbọ́ Arabic nínú àti níta kò méèkì ẹ pé sheik ni ẹ chief imam ni ẹ àbí àáfà ni onírẹ̀sì láti jẹ́ àáfà kó máa kọ́ àwọn ọmọ ní kéwú or anything ibẹ̀ yẹn ní kọ́kọ́ là lọ. Ǹjẹ́ ẹ ṣì rántí fídíò kan ẹ̀yin ọmọ Kwara tẹ́ bá come across this video ẹ bá mi jẹ́ kí n pàdé yín níbi comment section ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣì rántí ẹ bá mi kọ síbi ibẹ̀ pé yes ẹ ṣì rántí it is true. Ṣé mọ̀ ipò ti tó bí ẹ̀mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ tán ti lọ attack àwọn churches ní Kwara State. The second time tí wọ́n máa lọ attack wọn bẹ̀ tí wọ́n fi dáná sun ọ̀pọ̀lọpọ̀ mọ́lé ìgbà tí wọ́n máa interview àwọn lára àwọn victim àti àwọn tí aráàlú yẹn tí ọ̀rọ̀ yẹn tó ṣojú wọn kí náà wí tó bá rántí wọ́n ní àwọn tí wọ́n wá àwọn terrorists yẹn wọ́n ti wà ń bẹ̀ for some days tí wọ́n lọ káàkiri láti preach doctrine Islam fún wọn wípé kí wọ́n kọ́ bí wọ́n ṣe ń kírun kí wọ́n gba kán accept Allah. Abo ti gbàgbé ni pé wọ́n sọ bẹ́ẹ̀ fídíò yẹn sì máa wà online pé wọ́n force wọn pé wọ́n ní láti force wọn bó ṣe kírun wọ́n ní láti ṣe gbá wọ́n ní láti ṣàwo káwọn bá ti gbà yí pé wọ́n máa kú kó tó ṣẹ̀dí wípé wọ́n ṣẹ̀ wà pa wọ́n. Kí wá ní Sultan of Sokoto sọ́ńbì mo tún yìí tún sọ ó ní the Nigerian Muslims are not in a hurry to do what? That means to say truly they have an agenda. There is an agenda that they are up to in Nigeria. Never you listen to any one of them, either Sultan, Muri Akitola, or the rest of them, granting interview on social media, telling you and myself that Nigeria is a secular state. We cannot. Don't mind them. Irana pa. Shotiri, what your roba yet Obama rogbo. Nigerian Muslims are not in a hurry to do what? Or to what is why do we pay Bobobia and terrorists? The same terrorists that the Cabal, the Fulani Cabal, show Fulani Cabal from that video. Nígbà tí wọ́n address the situation tó ṣẹlẹ̀ nínú ìjọba Buhari. The Cabal, the Fulani, they are the financier. The whole wide world knows. Sultan of Sokoto, it seems you are still sleeping, sir. Wake up from your slumber. Ṣé kò ṣe pé àdó olóró tó ń jù sí Sokoto ní last year ní Christmas ó ti yẹ affect ibi. Because you are not relating, you are not communicating. Sultan of Sokoto, you are not communicating well, sir. You see what you are telling Nigerians now is outdated. We are more than that. We can see truly, we can see clearly, we can reason. Kò sí bojú kankan mọ́, olóró kankan ò sí níbì kankan. It is Fulani Cabal that is unaliving Nigerian citizens, headed by you, Sultan of Sokoto. How dare you now come out and be telling us they should not put it under Islamic religion? What do you mean by that? The same your terrorist brother that you call boldly that non-Nigeria government should persecute them because they are your military and they are northern military fighter, freedom fighter. Who are you fighting in Nigeria that you are financing them? That you recruited them? The same Sultan of Sokoto is part of their group that invited Lakurawas into Nigeria, to the northern part of Nigeria. Today, Lakurawa is one of the terrorist group, and you are telling us what we know more than you. Ko rí àṣírí bò mọ́. Àṣírí gbogbo yín ti tú. Sultan of Sokoto, go and sit down. We don't need any word from you anymore. You are a deceiver. You are a liar. You are not worthy to be a leader. You are a disappointment. You have disappointed Nigeria. You have ruined Nigeria. You have destroyed Nigeria. Orúkọ ò ní parẹ́ nínú ìwé ìtàn. Sultan of Sokoto, history will never forget you. How wicked and terrible you are. But by recruiting, forming a terrorist group, killing innocent Nigerian citizens, under the pretense of they have to Islamize Nigeria. You think we don't know what is happening? You think we don't know? Fulani Cabal. Yegede ye, ojú tì yín. Yegede ye, ojú tì yín o. Àti gbọ́n, àti jí àsùnmọ́, lè pe anything ní bóbò fún wa mọ́. Stop deceiving us because you are not deceiving us. You are deceiving yourself and the rest of the Cabal there. Ṣé bẹ́ẹ̀ ti rí bó ṣe báyé ìjọba Buhari jẹ́ bẹ́ẹ̀ báyé ìjọba Buhari jẹ́ bó ṣe báyé Nàìjíríà jẹ́ nínú ìjọba Buhari and the same set of people tó báyé Nàìjíríà jẹ́ through the 8 years of Buhari are now coming out granting interview every blessed day. Tinubu. Yet I am not saying Tinubu government is the best. Gbogbo wọn bunch of the same thing.
orúkọ tèmi ò yí padà, Yèyédára Kòwé ni mò ń jẹ́. Kó gbogbo analysis tó bá rí mi tí mò ń ṣe èmi ń ṣe based on a neutral person ni o. Ilẹ̀ bàbá mi àti àlàáfíà tiẹ̀ òun ló jẹ mí lógún. O lè rí mi kí n bọ́ síta kí n sọ pé bàbá Tinubu ṣe dáadáa, tí mo bá rí write up àti àwọn fídíò nǹkan tó ń sọ tó ṣe dáadáa màá sọ, tó bá tún kù díẹ̀ káàtó màá bọ́ síta. Ìyẹn ló fi máa mọ̀ pé I am a totally neutral on this ground. So don't hold me for anything. Gbogbo yín tẹ́ dẹ̀ sọ wípé torí mò ń sọ̀rọ̀ nípa Tinubu ẹ fẹ́ fi mí jẹ governor. Ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀ ẹ kó ṣì dànù. Má gbàgbé láti drop comment ẹ jàre. Ire o, kàbìtì.